ǹjẹ́ wọ́n ní tẹ̀tẹ̀ tẹ́ láwùjọ ẹ̀fọ́? bẹ́ẹ̀ ni o, èmi Omilani Olúdáre Àrẹ̀mú ò ní tẹ́ láwùjọ ọmọ aráyé pátápátá. gbogbo ẹ̀yin tèmi ẹ bá ń ṣàmì, ẹ fọwọ́ bọ́jú, ẹ gbé tó àdúrà mi. yóò rí bẹ́ẹ̀ fẹ́yìn náà. bẹ́ẹ̀ ni, ẹ wo èmi náà ni o, èmi èèyàn yín Omilani Olúdáre Àrẹ̀mú, láìfádà láìsàn ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rìí àdùbí. òòṣà ńlá ni mí o, tí ń gbélé tí ń fọwọ́ ẹlẹ́rìn agbélé mọ́ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín ẹlẹ́mọ̀ ṣe gidi, àgbà kẹfẹ́ ẹlẹ́rìí àdùbí láǹdì. mo tún dé sórí ètò yín o, ọgbọ́n àgbà. ètò yín náà ni kò yàtọ̀. bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. ẹ wo kí mo tún mú wálé ní kámọ́dáwó náà, àgbélépọ̀ ta tó dájú. ó dájú bí àdá, ó dájú. ẹ wo ṣe ni ẹ bá ń wá ọpọlọ ẹ bá ń wá tí mọ́tò bá pa sójú títì. bẹ́ẹ̀ ni. ẹ wò pé kí mo tún mú wá kó jọjú, àmọ́ kẹ́ ẹ bá ń lò ẹ ṣàbólóògùn tí ní ẹ ṣà ọpọlọ tí mọ́tò bá pa sójú títì. bẹ́ẹ̀ bá ti rí ẹ bá ń kó ẹ kó apẹ. bẹ́ẹ̀ bá ti kó apẹ, ẹ bá wọ odindi atare kan, kó mọ̀ dín ẹ mọ̀ jẹ́ yọkù rárá, ẹ fi sí lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀. bẹ́ẹ̀ bá ti fatare yìí sí lẹ́gbẹ̀ẹ́, ẹ wò ẹ wàá gbé ààrò yín, ẹ jẹ́ ó wà lẹ́gbẹ̀ẹ́ títí bá súnmọ́ yín. bí ò bá wá súnmọ́ yín kò pọn dandan, ẹ jó. bẹ́ẹ̀ bá ti jó tẹ́ ẹ jó gbogbo rẹ̀ dáadáa, ẹ sọ padà, ẹ lọ kó kúnná. bẹ́ẹ̀ bá ti lọ tó kúnná, ẹ wo wọn ò ní parọ́ fún yín, gbẹ́rẹ́ 3 péré lẹ́ẹ̀fi sí sàárín orí. bẹ́ẹ̀ bá ti wá sí gbẹ́rẹ́ ìtàn, ẹ wo ògèdègèdè kẹ́ ẹ mọ́ sàsí ìyàn ni. béèyàn bá sàsíyàn kàgbákò. mo ti rí nu o, ọmọdé ń lò ó, àgbà ń lò, ọkùnrin ń lò, obìnrin ń lò, kò bẹ́ ní kankan wí. èmi náà ni mo tún mú iyùn náà nú bíbélì àwọn bàbá wa ni ẹ là á lò ó. Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ àdùbí, láìfádà láìsàn ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rìí àdùbí. òòṣà ńlá ni mí tí ń gbélé tí ń fọwọ́ ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko, àgbà akin ọ̀fẹ́ ẹlẹ́rìí àdùbí láǹdì. ẹ ṣé o, ẹ ṣé púpọ̀.